ti ẹni orúkọ ẹni táyé bàjẹ́ yẹn náà ẹ̀yin ọkùnrin ẹ̀yin máa rò pé wà rebellious ni kẹ́ máa sọ pé go and see her life now ó ń tọrọ jẹ ni ẹ̀sìn tiyín náà ni bó o bá lórúkọ bẹ́ẹ̀ ni tó o fẹ́ rí bá ń tọrọ jẹ. Ẹ̀yin èèyàn ẹ wò ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ nípa Fẹ́mi Adébáyọ̀ ẹ wò wọ́n tún péré pé rọ̀rọ̀ wọ́n sọ àwọn àṣírí tó wà láàárín Fẹ́mi Adébáyọ̀ àti ìyàwó ẹ wò ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jẹ́ wá gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí. Ara wọn ṣe pírígidi ogun bẹ́ẹ̀ bá délé babaláwo kọ̀ọ̀kan ilé àfà ẹ bá wo réṣò yẹn bẹ́ẹ̀ bá ń bóbìnrin méjì bẹ́ẹ̀ bọ́kùnrin mẹ́wàá lórí ìjókòó àtàwọn young boys àwọn kéékèèké kí náà wá kí ló sọnù lọ́wọ́ wọn. Ṣé bí báyé kálukú ṣe máa dá ló ń lé kiri as long as tó bá pààyàn ó bá tèèyàn jẹ́ báyé mi ṣe máa dá báyé àwọn ọmọ mi ṣe máa dá ni mo lé kiri wọ́n kálágbájá mọ́lẹ̀ babaláwo so fucking what. Àfà tó ń ṣe gbogbo tírà fún yín kí náà jó ewé mélòó náà papọ̀ kan tó lọ mọ́ tírà kan tó dé sínú awọ. Bó bá lọ lé aláfà náà bọ́n ṣe ìṣègùn náà kọ̀ nínú Kùránì tó fi ń ṣáájò bẹ́ẹ̀ ni Yorùbá ẹ̀ nìyẹn gbogbo ohun tó bá wá ń pè ní Arabic ní èdè Lárúbáwá yín èmi ò mọ̀ àmọ́ ìṣègùn ni bó pa àwọn àfà mi wọ́n pa màálù bó pa àwọn àfà mi wọ́n ló máa pẹran bó lọ lé babaláwo wọ́n pa sẹ́mu ẹran bó lọ lé wòlíì míì àwọn kérúbù wọ́n á ṣẹlẹ̀ wọ́n á sọ fún ẹ máa lẹ́ran àgbò ẹ máa ní àgò tí wọ́n ń lù ẹ máa lágo wọ́ọ̀lù ẹ máa ní ìjókòó ẹ máa ra ṣíà ẹ máa ra gbẹ́ ẹ máa ra wo ẹyọ kan lọ́lọ́run gbogbo ẹ̀sìn tá a bá máa ṣe ọ̀kan lọ́lọ́run àtọ́níṣẹ̀ṣe àtọ́níkìníṣọ tẹ́ bá wá káyàn mọ́lé babaláwo ó lọ pààyàn bẹ́ẹ̀ ni ṣé mọ̀ pé ó ń dúbọ̀ ẹ má gbélé lórí Mewolaka gbogbo bí tó sọ̀rọ̀ dé pátá ni mo gbọ́ ẹ bá gbélé lórí ẹ wá bínú mi ajáde tán fúnra wa bàjẹ́ we will be back into fracas ẹ dẹ̀ mọ̀ pé mi ò kì í ṣe but what you said is throwing that woman under the bus. Whoever giving you information, tell them to release what they have. I'm sure pé Fẹ́mi náà mọ̀ pé that very voice note tó ń gbé kò lè favour Fẹ́mi náà tó bá jáde sínú movie industry. Kò ń ṣọ̀rọ̀ tó gbọ́dọ̀ favour Fẹ́mi. Á dá wàhálà lẹ́nu movie industry. Yes, ìyàwó ẹ̀ ló sọ. Bó bá sọ tán kí ló máa sọ wọ́n níyàwó ẹ̀ ò lè rí tó nǹkan tó ṣe. Àwa ò dẹ̀ gbọ́dọ̀ bàjẹ́ débẹ̀ nǹkan ò gbọ́dọ̀ bàjẹ́ débẹ̀. So this is not about mo fẹ́ lọ pa anybody. Ṣó fẹ́ gbọ́ mo ní mo cite example ni kò ń ṣe pé ó fẹ́ pààyàn ìyàwó ẹni ló ń ráṣìírí ẹni ló ń rí ní tán òun náà jọ ń gbélé bíjà bá wá délẹ̀ téèyàn kan lọ tì í tó bá wá sọ àwọn nǹkan kan tí kò dẹ̀ yẹ kó sọ tèmi gan bá a wí ṣé báàrin òun àtọkọ ẹ̀ níta ló sọ pé kí wọ́n rìkọ́ọ̀dù ẹ̀ ṣó lọ kọjú sí bàbá ni pé òun fẹ́ pa ni àbó kọjú sọmọ ìgbò bá wà nílé wọn fódìdí ọdún 7 tí ò sọmọ tó ṣánkún níbẹ̀ ọkọ owó òsàfẹ́rẹ́ lọ́wọ́ ẹ̀ kò tọrọ jẹ́ kọ̀ràn yẹn ń boom sí ni kọ̀ràn yẹn ń thrive sí ni come on what are we talking about gbogbo ohun tá a fẹ́ ni pé gbogbo ilé tọmọ wa ọkùnrin àtobìnrin bá máa yà kásìkò wọn san àdúrà tó ń gbàǹjọ gbéyàwó nìyẹn pé Ọlọ́run jẹ́ kásìkò ẹ̀ san mọ́ mi tó bá wá ní ká wá wò láàrin ọdún 2 ṣásìkò ẹ̀ san àbí kò san ó san Fẹ́mi ò kì í ṣe bébì àgbà ọ̀jẹ̀ ni bàbá ẹ̀ bọ̀ lọ́wọ́ àgbàlagbà ni ẹni tó mọ̀ rìn nínú ayé ni òun fún ara ẹ̀ tẹ́ bá fẹ́ gbọ́ lẹ́nu ẹ gbàgbé ọ̀rọ̀ àfà yes ẹ gbàgbé ọ̀rọ̀ lágbájá kan mùsùlùmí bóbìnrin bá fẹ́ ṣèkà fún ọmọ ibi tó máa rìn sí fún ara ẹ̀ ó mọ àwọn tó máa lọ fẹjọ́ ẹ̀sùn eléyìí sọ ó kọ ẹ jẹ́ ká gbà pé ṣù tọwọ́ bọ̀rọ̀ wọn ni anybody ẹ má bá wọn ẹ má throw anybody under the bus ẹ má throw anybody àwa náà lè sọ pé báyìí bọ̀ síbẹ̀ mo mú ẹnu ọmọ yẹn mo ń lọ pé ó gbọ́dọ̀ bú ọkọ ẹ̀ tó bá post nǹkan out of anger àwa la máa sọ pé wọ́n lọ post nǹkan báyìí lọ yọ gbogbo ẹ̀ wálẹ̀ pátá that is to tell you pé mental sign don't play out. Yeah, maybe you don't know. When a woman wakes up in the middle of the night and she just started writing something, on so pé o fẹ́ play kinikan because o ti go mental. You may not see her, you people may not know. The people that talks to her when she talks, you will know pé nǹkan tí ń ṣe ọmọ yẹn. Her mental state is bashed so bad. What did she do? Ṣó pààyàn ni? Ṣó jówó ni? No, ẹ sọ fún mi. Ṣó dó ẹ̀gbọ́n ọkọ ẹ̀, ṣó dó ọ̀rẹ́ ọkọ ẹ̀ ni?
kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn the worst ni ẹ táwọn ọkùnrin máa láwọn ò lè bí ẹ bẹ́ẹ̀ àwọn ọkùnrin kan tún wà wọ́n tún bí ẹ gbàgbé wèrè hello àwọn ọkùnrin kan tún bí ẹ inú ilé ẹni láti ẹ̀yin iná náà nìkà ẹ̀yin ogbó ẹ̀yin social media àwọn ọkùnrin tó dóyàwó wọn wà tó bá sọ̀dí tó ṣe lọ dóko wọn á tún bí ẹ ó lè lóhun ò ní fọwọ́ kan mọ́nu ilé bọ̀ àṣírí yẹn ò ní tú síta tẹ́ bá fẹ́ gbọ́ kò sí ohun tójú ò ti rí rí ọkùnrin tíyàwó ò fọwọ́ kàn àbí tí nǹkan kan ń ṣẹlẹ̀ èmi inú wọn ń wá ọmọ ni wọ́n ṣàgbèrè wọ́n á dẹ̀ justify èmi ti rí rí ẹni tó ṣàgbèrè tó gbọ́mọ wá láti ta tó ọkọ lẹ́sì ni tán ṣèyàwó wọ́n sì bẹ́ wọ́n ṣe gbogbo ẹ̀ fúnra ẹ̀ ń ṣe yàn kọ́kọ́ mọ̀ èèyàn kọ́kọ́ mọ̀ máa gbọ́mọ yẹn lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ ṣẹ́ ẹnu ẹ báyìí má ṣe irú ẹ̀ mọ́ láyé ẹ o ti rí mi bẹ́ẹ̀ kó tó fẹ́ mi pé mi ò lè pamọ́ ìyẹn tún kọ́ so kí lójú òrírí ẹ sọ fún mi ohun tójú tèmi rí lèmi ń sọ yìí tí mo fẹ́ ti gbọ́ ó ṣẹlẹ̀ nílùú London yìí kò sí ohun tí ojú òrírí ọkùnrin mọ bí kùdìẹ̀kùdìẹ̀ tòun obìnrin náà mọ títí ẹ̀ inú ilé ẹni la ti ń jẹ̀kù tí onídòdó tára ará àta ò ní gbọ́ kálukú sèfù ara ẹni ọkùnrin bá lọ́mọ tẹ́lẹ̀ bó bá ní iṣu bó bá lọ fẹ́ ọmọ kan kó má jẹ́wọ́ fún kí nǹkan kan bá ṣẹlẹ̀ kan lọ kó yàgàn tó bá lọ́ta ọkùnrin náà á bo ní kálukú ló ní kùdìẹ̀kùdìẹ̀ títí ẹ̀ ẹ gbàgbé wèrè fact you don't just go telling her pé o fẹ́ lọ at what stage ìjà tó ti wà lẹ̀ láti 2024 365 days lọ́mọ yìí fi sun ẹkún more than 365 days up till this moment ló fi ń bẹ̀bẹ̀ ìjọ tó ń dá ẹrù ẹ̀ síta ó ń pe màmá ọkọ ẹ̀ ó ń sun ẹkún yọ̀bọ̀ mọ́mí iṣẹ́ yìí náà bí lè pé mo lè ṣe kinní ọlọ́run ò ní jẹ́ kán di ẹrù ọ̀ràn léyìn lórí láyé yín tó ń bá dìlé yín lórí kẹ́yìn gangan kan ayé di ẹrù ọ̀ràn léyìn lórí kẹ́ má rí ọwọ́ yọ mẹ́ kẹ́ má rẹ́sẹ̀ yọ kán di gangan kẹ́ má gbóhùn ara yín kẹ́dẹ̀ mọ̀ pé nǹkan yẹn bẹ́ẹ̀ ìjọ yẹn lẹ máa mọ̀ pé yes ayé wà wọ́n ń di ẹrù ọ̀ràn léyìn lórí kí ni bullshit kí là ń gbé tẹ́ ń gbìn marriage ò work mọ́ nìyẹn kẹ́ni bọ́dí má tọwọ́ bọ̀ this very one má tọwọ́ bọ̀ tó bá tọwọ́ bọ̀ èmi àti ẹ máa fèsì ara wa má tọwọ́ bọ̀ ẹ má tú Àdùkẹ́ under the boss bí ẹ kó ṣe nǹkan burúkú kan kó lọ bẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ bíi ti mélòó ẹ lẹ pé Jésù wà bí kẹ lọ jí Muhammadu lókè kẹ ní pé kó kúkú wá dọ̀bálẹ̀ fáwọn àbí ta ló kù tá a ti pè mo fẹ́ mọ ẹni tó kù tí àì ti pè gọ́vnọ̀ ex-gọ́vnọ̀ ó ti dá sọ̀rọ̀ yìí àìmọye àwọn èèyàn ti dá sí ọ̀rọ̀ yìí àti lọ bí àti lọ sọ̀hún I told you pé mi ò fi face mi wọ̀n mo ti pe àwọn ọba kan kò sì sí kankan you see and just like we said pé when a man is turned they are done men do worse things to women wọ́n dẹ̀ ń bẹ̀ wá tẹ́bẹ̀ yẹn bá pọ̀ jù a máa ń gbọ́nà men do worse things to women wọ́n á pè ìyá tó bí wa wọ́n á pè bàbá wa wọ́n á pa àwọn ẹbí àwọn ìyá dẹ̀ pa láṣẹ fún wa when you are from a noble background there are things tí wàá filẹ̀ fọlọ́n because I heard you referring to him as a noble background kò sẹ́ni tí ò wá from noble background but ọmọ tó wá láti noble background náà tí wọ́n bá báṣì mental state yẹ gbàgbé wèrè á di street background á di ìrọ̀fọ̀rọ̀fọ̀ background by reaction yes kò sí bó ṣe lè ní noble background tó tí mental health tó bá ti play card nínú orí ẹ̀ inú ayé ẹ̀ kò sí nǹkan tó lè ṣe sí mọ́ èèyàn á ṣì wà wò àìmọye àwọn tán láwọn journalist lẹ́ni tó jẹ́ pé àwọn ọmọ noble background iṣẹ́ ẹ̀dí wọ́n ṣe ń ṣe yàmàyàmà lórí social media ọmọ former governor tó lóhun journalist ni kí lójú wa òrírí what are we talking about here tẹ́ bá mess pẹ̀lú mental state èèyàn ẹ rí other side there no matter how noble your background is no matter how much pedigree you carry so don't throw her under the bus with irú show yẹn you said ọkọ ẹ justify kò sẹ́ni tó mọ̀ ṣe tán o if you check yourself very well gbogbo bí tó ti ń bọ̀ ìrìn àjò ẹ tó bá sọ wọn pé ìwọ̀n wà justify láti ṣe báṣabàṣa ìwọ lè accept ẹ but well we are not settling for less when it comes to our dignity here she has done what she ought to have done as a woman ó ti pe èrò ó ti para ó ti pe gbogbo èèyàn when Femi was going out recently one of my aunties still stopped him tó ń ṣe kíní múví wọ́n ṣe polówó kan ní Sùúrùlérè jọ mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ gbé wọn sí coming ní pé kò possible so you see we cannot decide for him I hope pé jọ̀kanjọ̀kan akọ̀jẹ́ àrò pé well ṣẹ́rí social media mess wàhálà títí ẹ̀yìn nìyẹn tẹ́ ń fa left and right kò síjà tí ó lè parí but telling the world pé ìwọ ló mọ nǹkan tó ṣe
ìwọ ló mọ àwọn nǹkan kan tó ṣe pé ìwọ náà mọ̀ pé nǹkan tó ká mọ́ ẹ lọ́wọ́ ẹjọ́ torí Ọlọ́run ṣó ká òkú èèyàn mọ́ lọ́wọ́ ni ṣó pààyàn ni mò ń béèrè ni o ṣàárẹ̀ ni tó pa tó tì mọ́ kọ́bọ́ọ̀dù àbọ̀n lórí èèyàn lábẹ́ bẹ́ẹ̀dì ẹ̀. I just want to know. Now you are saying ó fẹ́ lu ọmọ ẹ̀ láti gather pity party. I mean, come on, only a senseless person will not have pity on her. Pẹ̀lú nǹkan tó gbé dání. Àti tọ́jú ọmọ special need ó ṣe nǹkan tó easy. Ọmọ special need tó fún ní gbogbo owó ayé tán fowó tọ́. Ìyẹn ò yọ condition rẹ̀ kúrò pé òbí ẹ̀ ò ní lálàṣí láti tọ́jú ẹ̀ kò ń ṣe lálàṣí ìnáwó. Kò sẹ́ni tí ó mọ̀ pé àwọn ọmọ yẹn spectrum wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èmi à máa nà ní all day. Èmi à máa sáré kiri. Bọ́dẹ̀ ṣe ń sáré kiri kọ́ bàbá forí gbá bẹ́ẹ̀ ló bí ẹ̀ náà láti sáré lè kọ́ máa mú so kọ́ máa tù nínú kọ́ máa fún lóúnjẹ kọ́ máa fún láwọn nǹkan tó láìkì. Do you understand? It requires more than money. It requires both parents' presence. And whereby tí wọ́n lè jọ wà present fún ẹyọ kan tó wà present fún must not be traumatized because she's done some things wrong. Because ọ̀yẹ́kún tóun náà sún yẹn pé ohun tóun ṣe yẹn gangan lòun fẹ́ mọ̀. Ohun tó sọ pé ó ṣe yẹn ó fẹ́ mọ̀. Ohun tó ló ṣe yẹn ó fẹ́ mọ̀. So that ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ gangan tó sọ fún yín lọ́dà side ẹ lè kúkú gbọ́ lẹ́nu ọlọ́rọ̀ pẹ̀lú evidence. Tí mo dẹ̀ bẹ̀ Ọlọ́run pé kẹ́ má ti débẹ̀. Because mi ò ní gbà fún. Mo ti sọ fún pé ohun ẹ ò gbọdọ̀ bọ́ta sórí social media. Àti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ohun gbogbo ẹni tá a rán lọ sọ́dá side àti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu títí wọn náà. Do you understand? It's not fair. You don't do that. You don't bash her. Obìnrin ni ẹ́. Ó mọ̀ pé mi ò dẹ̀ ń dárúkọ ẹ̀. Mi ò ń dárúkọ ẹ̀. And you know I like you. Mi ò ń dá sọ̀rọ̀ jà yín. But don't go there in this very one. If you cannot afford to be liberal, right? Just the same way tell me only bash Femi. Don't go bashing Aduke. If you bashing Aduke, Abike, will come and face you, Mewolaka. Now I'm out of fracas. I think it's very unfair on the lady. More story one. The same way tell me no only me if I can bash Femi. Ebeni mo be Femi last time. You don't do that. You knew that this lady was going to be quitted. She was going to get eviction. Nílùú òyìnbó ẹ máa gba prior notice tí ó bá kù 48 hours kan dé ọ̀dọ̀ ẹ ó ti gba letter. Can Femi afford to say there's any recent letter? A mọ̀ pé wọ́n máa ń ṣe backyard job ní Nigeria. He's a lawyer. He's in the field. He knows how to do it. Anybody tẹ́ bá láwọn títí ẹ mọ̀ bí tẹ́ ti máa lọ serve tọ́n bá fẹ́ pè ẹ́ sí kóòtù tọ́n fẹ́ fi ṣe jack and jill kínní ẹ máa rí lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n á lọ lẹ lẹ́tà yẹn mọ́bì kan wá ya fọ́tò ẹ̀ fún kóòtù páwọn ti serve onítọ̀hún. Yes. Now, whilst the lady was in the marriage, wọ́n ta ibi báyìí. Ọmọ yẹn ní pé kò sí any form of loan tóun tọwọ́ bọ̀. Wọ́n jọ ń join gbogbo nǹkan tí wọ́n jọ ń ṣe papọ̀ ni. Whatever she earns from that shop is also spent nínú ilé in the marriage. Kòkó sápò. Ẹnu ìgbà tó ní pé last year gbogbo ìjà bẹ̀rẹ̀ òun náà try àbóhùn àrí lọ́yà. She was left with no money, nothing. Èèyàn tí ò lè concentrate when somebody is madly in love. Wọ́n lè ṣiṣẹ́. She's a full housewife. Ó ń ṣe business yẹn on the side. Ó fún àwọn èèyàn síbẹ̀. Ẹ̀kọ̀ọ̀kan ló lóun máa ń lọ sí shop nítorí ọmọ òun. Not all the time. Full housewife ni. I mean, you know what the law says abroad, whether it's loan or whatever. Prenup, ẹjọ́ ẹ bá mi kọ́ ṣe prenup àbí kí náà pé tẹ́ bá go tó bá jẹ́ pé wá fẹ́ for finally. This is a court wedding, legal wedding. Kò sí ní anything tó bá wà ńbẹ̀ yẹn legally ó ń láti lọ 50-50 ni. But this girl doesn't even want that from her husband. Mi ò gbọ́ rẹ̀. Ó lóun fẹ́ kí ọkọ òun máa travel kó rówó fi ṣe àwọn movie. She was there for him. She supported him in all the movie. Femi ò bọ́ta sọ fún yín pé ó ṣèkà fóun. So whatever tẹ́ bá ń try láti throw out there láti make ọmọ yìí feel bad. Tí gbọ́ ọ̀rọ̀. She's not afraid to talk. But whatever that will put her husband in bad light, kò dáa. Òun ni mo ṣe àṣẹ ń clip ẹ̀ prenuptial. Thank you. Yes, kí ni prenup yẹn? Ẹ mọ̀ bó ṣe máa lọ ń bì báyìí. So báwo lẹ ṣe máa ní pé èèyàn tó wà ní court wedding pẹ̀lú èèyàn ò sọ pé ò ṣe mọ́ and ẹ serve letter ní March 2025.
court ò tí hold. Àmọ́ bẹ́ ṣe máa ṣe back job in Nigeria. Tẹ́ bá ti live separately, which is what I believe he was working towards. But tẹ́ bá ti live separately after 2 years, the marriage will be automatically dissolved. However, he is trying to fling out all the property she could lay right to as his partner. Ó try láti mú gbogbo property yẹn pé wọ́n lọ. That was not the only property he has, based on what the wife said. How come he did not use the rest of his landed property for loan? Why the one tí ó jẹ́ pé ìyàwó ẹ̀ ń gbé nínú ẹ̀? As far as I'm concerned, as of this day, she is still his legal wife. That is her matrimonial home. Nobody will make themselves homeless by using where they lay their head, their habitual residence, as a loan, only for them to be thrown out. No sensible person will do that. And knowing that they have a child that has special needs. Àti last week, ọmọ yẹn ò tí lọ sí school till bá ṣe ń sọ yìí. His uniform, ṣé ọmọ tí wọ́n try gbogbo possible wọn fún pé kó lè develop verbally gbogbo ẹ̀ kí develop kó lè progress, ṣé òun ló yẹ kó wà out of school locked up in one Airbnb? Is that fair? When I spoke here the last time, ọmọ yẹn ọmọ tó dáa ni mò ń sọ fún yín bíbá pé ó sọ pé ọkọ dáadáa ni Femi. Ẹ̀yin ò ṣe wo ojú pé bóyá èṣù kọ̀ wà rí àwọn people yìí ni. And that was what she told me. If she didn't say so, I wouldn't. Ó ní ọkọ dáadáa lọ́kọ òun. Ó ló dẹ̀ máa ń tọ́jú ọmọ òun. Ṣé fẹ́ kẹ́mi bá yín parọ́ bẹ́ẹ̀ yín ṣe máa ń parọ́ ni? Ẹ fẹ́ kẹ́mi sọ nǹkan tí ò sọ. Kì í torí pé nǹkan ṣẹlẹ̀ láàrin wọn sì kì í sí pé Fẹ́mi ó ní kò tọ́jú ọmọ. Èmi ò bá yín sọ sáìdì pọ́ ní kò tọ́jú ọmọ rí ẹ lọ. Ó ló tọ́jú ọmọ ẹ̀ whilst they were in the marriage. The wife said he was a caring father. And I'm still saying it, I'm reiterating it based on her words. She said, ẹ lè quote me in case she tries to change this in court lọ́jọ́ iwájú pé mo sọ pé òun ló sọ fún mi, that Femi is a caring father. And I have it on my phone, evidence. Ó ní àǹtí, no, he was a caring father sí ọmọ òun whilst àwọn wà no marriage. That is up to 2024. I said even after 2024, òyìn wá ń kọ́, ó ló ṣì máa ń send owó oúnjẹ sí ọmọ òun up till oṣù tá a wà yìí. Ṣé gbọ́? Owó yẹn wá lè má tó nítorí ohun táwọn jọ ń ṣe tẹ́lẹ̀. It's like 60-40. So it means someone still has to provide either 60 or 40 to balance the equation of the needs of that boy. So if she is now out of job, either she's the one providing the 60 or the 40, where does she get it if she doesn't work? That is the need of that boy alone, of that child. So yes, she acknowledged that he is a wonderful father. He's trying his best. But lati shawon kokon as a year, lati balance of lati support oko. So kí ló dé tá fẹ́ bàjẹ́ tá fẹ́ tọwọ́ bọ̀? Ṣé kèmi sọ nǹkan tí ó sọ fún mi ńsìn? Tó bá jẹ́ ọmọ burúkú ni àparọ́ mọ́kọ ẹ̀ náà. A ní pé àǹtí Àbíkẹ́ kò tọ́jú ọmọ, ó àbànú. Kò sọ̀rọ̀ pé ó fìyà jẹ ọmọ ẹ̀. Kò sọ rárá nínú ọ̀rọ̀. So ẹ gbàgbé ọ̀rọ̀ marriage. Ṣé rí marriage tẹ́tẹ́ ni? Ẹlòmíì ń jẹ́ díẹ̀, ẹlòmíì ò jẹ́. Wò wọ́n sí Ọlọ́run bẹ́ẹ̀ ṣe fún ara ẹ, o máa sọ pé o marry for the 40th time or the 3rd time. Meanwhile, àwọn kan wà wọn ò marry rí Mewolaka, wọn ò lè rọ́kọ di bá ṣe sọ ìkòdẹ́ ṣe pé wọ́n ti use wọn bí kankan àgbébọ̀ adìyẹ ọ̀ àlòkù anybody ni wọn. Wọn ò sì rí bí gbà kó dẹ́ ṣe pé wọn ò mọ́ṣe ò mọ́ṣe jù wọ́n lọ. Bá a ṣe kọ́ nìyẹn. Ẹlòmíì bó ṣe ń kọ kankan ló máa rí mi. Ẹlòmíì ò sì lọ lé ọkọ rí àṣìyànda fún. Títóbi Ọlọ́run nìyẹn nú ayé wa. So èmi ò ń condemn èèyàn kan. Do you understand? I'm not going to say what she did not tell me. All she wants back is a shop, a source of livelihood, where she can be earning money to look after herself. If she sold any land, ilẹ̀ kan tó sọ pé òun lòun ra ibẹ̀ yẹn fúnra ra òun. Kódà kó jẹ́ Fẹ́mi gan ló bá rà fóun, ó lóun àtà náà nítorí gbogbo last year it was tough, kò sówó oúnjẹ, kò sówó kankan gbà tó gbé kinní dé, kò sówó tó fẹ́ fi gba lọ́ọ̀yà kò sí. Ṣé bọ́wọ́ ló máa lo ẹni tó pẹ̀yàn lọ́jọ́ tó dẹ̀ mọ̀ pé mi ò deserve rú ẹ̀ tí ò dẹ̀ ṣiṣẹ́ mọ́. Ó dẹ̀ lóhun nílẹ̀ bóyá quarter land bí ilẹ̀ quarter plot dẹ̀ ni bí half a plot, half yẹn náà quarter a plot. Àwọn orí nǹkan táwọn fẹ́ fi ṣe ó ti bọ́ acquisition ẹni tó lọ kọ́ nǹkan sí Punch. It's all lies.
ó dẹ̀ dárúkọ àwọn kan bóyá tí pọ́pì àbí kí ló pe àti bàbá déndé kan fóun kan bá fóun kan bá fóun kan bá nígbà báyìí ó làwọn fira wọn kó ń ṣọmọ torí mo máa sọ pé torí tó bá parọ́ ìjọ tí n bá mọ̀ tọ́ èmi tó ń sọ fún yìí náà ni mo máa padà tí wàá tú ẹ níta ń bí báyìí. That is who I am. And that's why I'm not bashing the husband as well. But how can you be bashing a woman that is going through mental torture as we speak? She's not just mental torture. Ó ti ń go through serious mental health. Gbogbo tó bá sọ lásìkò jà yìí, ọ̀rọ̀ tán gbọ́dọ̀ máa láforíjì ni pé òun kọ́ ló ń hùwà. Because before now, ọkọ ò gbé bọ́tà ń bì kankan pé ìyàwó burúkú ni. Wọ́n máa ń take it, they are always doing lovey-dovey. Wọ́n máa ń jọ wà lovey-dovey nínú fọ́tò. Ọ̀rọ̀ tán sọ pé ó wá sáìdì Fẹ́mi Adébáyọ̀ ń bíbà yìí nígbà tó yóò wọn àtàdùkẹ́jà. Ṣé kò ń ṣe àbí kí náà porúkọ ọjọ́ yẹn Dayọ̀? Ṣé kò ń ṣe pé ó fẹ́ràn ọkọ ẹ̀? Ló ṣe bọ́ta lọ́rọ̀ pé ẹ̀dàdẹ́ ò lè jà mọ́ lọ. Anybody ẹ̀ lè fault ẹ̀ fún anybody can do anything for love. I have done same here before. Yes! Anybody can do anything for love láti protect nǹkan èèyàn. There's no big deal in that. Ìjà ló dé lórí dòwe. Right now, ọmọ yẹn wà mentally drained. Ó wà psychologically drained. Ó wà emotionally drained. How can èèyàn tó ti wà nínú odidi ilé ẹ̀ gbogbo ohun tó ọmọ yẹn máa lò for his health progress ó ní gbogbo ẹ̀ làwọn ti install sínú ilé yẹn. They got thrown out. What is the job of a man if you cannot protect your family? I want to ask you something. Regardless of nǹkan tóbìnrin ò bá ṣe, kí ni iṣẹ́ ọkùnrin tó lè protect ọmọ ẹ̀ kó lè fi pìtàn lọ́jọ́ iwájú pé even in the face of challenges o nígbà báyìí o tán fẹ́ lé pé I had to go and take another loan or whatever láti rí pé wọn ò gba ilé lórí ọmọ mi. How can odidi ọmọ ẹ̀ be sleeping in the hotel? Kò sẹ́ni tí ò mọ bí Nigerian men ṣe máa ń discipline obìnrin tó bá jẹ́ pé àwọn náà fún ẹ ní nǹkan. So I'm not stupid. We are not gullible. The women watching this tán ti pass through nǹkan báyìí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. But let's say òun ló ní nǹkan ẹ̀ òun ló fling nǹkan ẹ̀. There's nothing like òun ló ní nǹkan ẹ̀ nínú marriage nínú court wedding. Àwọn náà ní nǹkan wọn ni. One chose to be a housewife, taking care of the home front, and one chose to be on the field. In abroad, obìnrin gbà mí náà ló máa ń wà on the field, while the other one takes care of the home front. And at the end of the day, the one that does not leave the house is still entitled to whatever they to on the field 50-50. That's what the law says. And I believe it is the same in Nigeria. Tí wọ́n bá ṣe back job pẹ̀lú ẹ̀. But àwọn Nigerian men máa ń feel pa wọn smart. So now the court kìíní ò tiẹ̀ tí hold ẹ̀ ti sáré lọ fling gbogbo property. Not because he's in need. Is he? Tell me. Fúnra rẹ̀ ló sọ pé àwọn over make profit lórí jagunjagun. Lórí 7 doors. Lórí oníkan tó kọ́kọ́ ṣe àjàkáyé àbí kí wọ́n ń pè náà agẹṣinkólé or something. They made profit, whatever that profit is. Ó yẹ kán fi offset loan. Di gbèsè. We are not stupid. We should ask for what. Even court abẹ́rẹ́. Court abẹ́rẹ́. But ọmọ yẹn lòun ò fẹ́ bá ṣe anything court, anything tó bá fóun lòun fẹ́ gbà lọ́wọ́ ẹ̀mí ò gbọ́rú ẹ̀rìn. Tó bá jẹ́ ọmọ tó fẹ́ já dẹ́tì, á lòun fẹ́ ṣe court, she will ask for her right. It is actually her right. She's not ripping him in any way. It is her right. She's been home 7 years, 8 years. Òun nìkan, ó ń tọ́jú ọmọ, ó ń ṣe gbogbo ẹ̀. Ohun tí òfin sọ kọ́ ni ohun tẹ́ ń sọ yìí. But má jẹ́ ká lọ dára because she doesn't want to go there herself. Mi ò gbọ́rú ẹ̀rìn. Ó lóun ò bá do anything 50-50 gbogbo ohun tó bá ní kó máa kó lọ bọ̀ kó má gbàjẹ́ lẹ́nu òun kó ṣàánú òun kó jọ kó má gbàjẹ́ lẹ́nu òun. Kó má gbàjẹ́ lẹ́nu òun. Ṣé fẹ́ kó ya wèrè ni? Kó lè yánlè. Kò lè fọ́kọ mi. Ọmọ tó gbé dání ò lè gbà láàyè. Kò sẹ́ni tó bá gbérú ọmọ bẹ́ẹ̀ dání Fẹ́mi kọ́ ló gbé dání náà. Òun ló ń gbé dání ọ̀dọ̀ ẹ̀ ló wà bá ṣe ń sọ̀rọ̀ yìí. Òun àti ẹnìkan náà wà nínú hòtẹ́ẹ̀lì. Òun ló ṣe fídíò tó ṣe yẹn. Tó bá jọkùnrin náà ló ń di ọmọ mọ́ra kóun náà lọ máa faṣẹ́ ní ohun tí kóòtù máa sọ fóun náà nìyẹn náà. Whilst you are on field, the other person tó yẹ kóun náà wà on field kó máa fi wá owó fún láìfẹ́. Ó dedicate ẹ̀ fún family. Ó ń ṣe oúnjẹ fún yín, ó ń tọ́jú ilé, ó make sure paṣọ ẹ mọ́, ó make sure kó káṣọ fún laundry, ó ń ṣe gbá, ó ń ṣàwo, ó bá ní o need advice, ẹjọ́ máa jókòó ni. Marriage goes beyond pé wọ́n make owó lásán àbí wọ́n dóra wọn. They plan everything together, the future. They support each other.
wọ́n ní 2 heads are better than 1. Ọkọ mi fẹ́ ṣe project ó délé ó sọ fún mi. A lọ gbogbo costume, ó ní gbogbo costume nígbà mi tọkọ òun máa lò. Ó máa rán òun kó òun lọ ra àwọn mi. Òun máa tún gbé ọmọ lẹ̀, òun á tún sáré jàgbàjàgbà. All those contributions no deserve good payoff if he doesn't want her anymore. But yet ó sọ pé òun ò fẹ́. She looked after him so well. Whoever tó bá sọ pé kíní kan kò ń ṣe ìyàwó tó dáa, wàhálà títí yín nìyẹn. Kò sẹ́ni tó perfect, àwọn náà láwọn ọmọ tó bí nínú ilé ẹ, èyí tó jẹ́ kókò máa ń dákẹ́, oní gbọ́ngbọ́ngbọ́n yín ni kó ṣe gbọ́ngbọ́ngbọ́n nínú ilé, bó bá délé ọkọ gbọ́ngbọ́n yẹn náà ló máa ṣe sí ọkọ àti bàbá ọkọ tẹ́ bá fẹ́ gbọ́. Kò dé sí ohun tẹ́ máa ṣe sí ṣe bọ́mọ yín rí bẹ́ẹ̀, yín kọ́kọ́ ló wá rí lọ́dà side inú ìwà ẹ̀ náà tó tún láìkẹ́. Ọmọ mi introvert ni, ó lè délé àwọn ìyá ọkọ ìbàbá ọkọ ẹ̀. Àwa náà nígbà tá a kéré mu rántí àwọn àǹtí wa kan, àwọn my grandma would tell my uncle's wives, ṣé mi ló ń kúnlẹ̀ kí n dajì? Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá àwọn èèyàn máa sọ kúnlẹ̀ kọ́ kí ìyá ọkọ ẹ̀ wọ́n ò dẹ̀ ṣe lẹ́ṣẹ̀. Ìgbà tẹ́mi náà dàgbà àwọn ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ wá mú kúnlẹ̀ tán fún ìyálẹ́gbà. Lágbájá lọ bá sí kíṣìn kan sóúnjẹ ṣẹ́rí láyé jọ́hun ni. Kò sóbi kankan tó lọ ń tojú bọnú marriage ọmọ ẹ̀ mọ́. The best way tó lè fi live peacefully in harmony òun ni kó be step back. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé Femi is doing kinní kan. We have seen Femi in the social circle a lot of times. It was this girl that does not feature a lot in social circle because she has a lot of pressure from that child. If not for anything, Mewolaka, think about that child. Pé tí wọ́n bá gbérú ẹ̀ dání tí ó wà ní irú situation yìí. Ṣé kò tó ẹ lásán lẹ́rù? Òun ni mo ṣe bá yẹn náà wí. Mo lọ́lọ́run ti fún iṣẹ́ tó máa ṣe òun ṣọ́kùnrin kiri. Kò parọ́ gbogbo yín ò sínú bí iṣẹ́ tẹ́ bá ní kẹsẹ̀ máa bá ṣẹ̀ fún pọ́n ṣọ́kọ ẹ̀ kàn go back ni àṣìṣe ò kọ́gbọ́n. Ẹlòmíì bó ṣe rí love mo fẹ́ gbà láyè pé mo fẹ́ bìlí pé ọkọ ẹ̀ gbà láyè ni. Ṣé rí ọkùnrin tí ó bá fẹ́ kán ṣóhun láti ilẹ̀ ló ti máa kọ̀. Hello? Bó bá ń ṣọ́ kiri ọkọ gbà láyè ni tẹ́ bá fẹ́ gbọ́. Ìjọ tó bá kọ́kọ́ wọlé ọdún 13 date bọ̀ ó ti máa mọ ọkùnrin tó máa sọ pé hello láti lè wá treat ẹ pẹ̀lú freedom ẹ tó fẹ́ wàá wọnú bẹ̀ pẹ̀lú freedom ẹ. Mo ti léyàn kan lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn rí. Ó ẹ̀ ń bá rí báyìí kó máa rúnyàn kò séyìí tó pè mí Àbíkẹ́ àìlókèwé ni olómi ẹ̀ ló máa rẹ̀. Does not mean pé àtúnṣe ní collabo at some point if I wish. Ọkùnrin tó bá máa ní trait àgbèrè láti ilẹ̀ nìyàn ti máa mọ̀. Obìnrin náà tá rẹ̀ bá máa jowú tẹ́pọ̀ ní ẹ̀ta ló ń bá sọ̀rọ̀ èmi ò ráyè ẹni láti lè rí èmi ò ṣe rí pẹ̀lú ọkùnrin kankan. Ẹni tó jù mí lọ dáadáa ni mo bímọ fún so kò ní ò mọ gbogbo à ń ṣọ́ fóònù èèyàn èmi ṣẹ́rí mo máa ń sọ fún yín every time why it is good to be streetwise. Ẹ gbàgbé gbogbo morality show tẹ máa ń ṣe tẹ máa ń fẹ́ make everything look perfect and finicky tí ò necessary yẹn. Kò need. Mistakes are allowed to happen in marriages. Shortcomings are permitted. Yes, that is why it's called an institution where you learn and where you fail and where you redress your mistakes. That's why it's an institution we are there to learn. We're not there to exhibit our perfection. Marriage, institution, toluwe ti ma face challenges ni. Àmọ́ tó mo pe èdè kan, mo ní inú marriage nìyàn ti máa adjust ìwọ̀n tí kálukú fẹ́ mọ́ra wọn. Ẹ máa rẹ́ lòmíì ń bẹ̀ mo ti sọ fún yín pé background ọ̀tọ̀ọ̀tọ̀ kálukú ti ń bọ̀. Ìwọ̀n tó fi rèéṣẹ̀ lọ́dọ̀ yìí àtọ̀ sí tó fi rèéṣẹ̀ mi lọ́dọ̀ tiwa background ọ̀tọ̀ọ̀tọ̀. Orientation ọ̀tọ̀ọ̀tọ̀ lájọ ní but we are coming together for a common reason based on both of us choice. Àjọ agree ni our agreement to come together as one. So tá bá ti wá lè jọ agree pé despite your flaws, I still want you as my woman. Despite his flaws, I still want him as my man. Then and láti adjust láwọn bìkan and tolerate each other. Mi lọ bẹ̀ láti lọ learn, láti lọ wà perfect. Do you understand? You make the mistake, you undo your mistakes, you do it again, you undo it again. You see, tẹ́ ma fi jọ bára yín mu. The fact pé they don't dágbé tí wọ́n náà dẹ̀ mọ̀ pé marriage èèyàn kan wà níbì kan kò ń ṣe perfection sitting o. Tolerance ni and good management of one another's behavior. Ìyàwó mi ò like kó máa ṣe breakfast mo ti try kó work. Then mo pick breakfast mi fún ara mi àsọkọ́. But kí n tó dé lọ́sàn àtàlẹ́ o ó ti ṣe yálàyẹ oúnjẹ dè mí. Sórí tó bá kọ́kọ́ wọlé ọkùnrin tó bá gba èèyàn láàyè láti bá yín tẹlu bọ̀ obìnrin ṣe máa jókòó tó máa lóhùn ò lè fix breakfast irú ẹ̀ ń ṣẹlẹ̀ dáadáa ẹ gbàgbé òṣì
àwọn tẹ́ rò pọ́n máa ṣe breakfast fáwa gan tún fún àwa náà ká máa jẹun lórí bẹ́ẹ̀dì tán máa gbé oúnjẹ wá tán máa tún fìdí wa tó bá dé ta ló máa jọ yín lójú pé ó ti sọ dọ́dẹ ó ti sọ dìgbà ò dání story òun ò ṣe mí dọ̀dẹ̀ mi ò rí pé ó sọ mí dọ̀dẹ̀ mo ń ṣe róò mi àsobìnrin òun náà dẹ̀ ń ṣe róò lẹ̀ àsọkùnrin pampering me once in a while kò sí nǹkan kan tó jẹ́ big deal káyé má tọwọ́ bọ̀ náà ni kójú ẹ̀yin onírìkúrì má rí wáyé tó ṣe máa sọ fún ọmọ pé ihun tó ṣe ó tó kàn dẹrù ẹ̀ síta ìwọ ò ṣe nǹkan kan rí láyé tí ẹ̀mí tó ti ń bọ̀ kò sẹ́ni tí ò lè ṣe anything don't say that to her à ń grow and learn a dẹ̀ ń grow ní nínú marriage kò sí anybody tó mọ̀ ṣe ń bì kankan ihun tó mọ̀ ṣe lé ní tán bá ṣì ń correct ẹ tó bá yà wá mọ̀ ṣe thank you the rise and fall kò ní meaning the fall náà tún máa ń rise kò ní meaning wọ́n ti jọ agree nìyẹn ọmọ obìnrin ò agree ọkùnrin ló lóhun ò ṣe mọ́ obìnrin kọ́ ló lóhun ò ṣe mọ́ bẹ́ẹ̀ kò ń ṣe pọ́kùnrin ò ṣe ọkùnrin náà ṣẹ́ kò sí nǹkan tó fẹ́ ṣe sí àìmọye nǹkan náà tọmọ yẹn náà ò mọ̀ tẹ́lẹ̀ tí ó sọ gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé is good for her passion ta fi ìnà yálé ni hello she met him as a divorcee. He was not married when they met. Tayo was an air hostess. She has a good job. She was never a lazy person. She had a shop before they started courting. So koto cut rara. Ọmọ yẹn níṣẹ́ kò ń ṣọmọ ọ̀lẹ tó ń dúró. And that's why she's not asking for any form of prenup lower right now. Ó lóun kò fẹ́ shop òun. Now the same house that Femi said the court threw them out. So we had to buy the Monday one lọ bẹ kó gun ọmọ yẹn. Ọmọ yẹn has not used all his medication last week. Tí wọ́n ti dẹrù wọn síta. Kí ni iṣẹ́ àṣòbí? Tó bá torí iṣu jẹ́pọ̀ wá torí epo jẹ́ṣu because ọmọ tá à ń sọ mí báyìí. Ọmọ tó bá pé ọmọ tẹ́ pé nǹkan kan ò ṣe. Tẹ́ pé nǹkan kan ò ṣe ọmọ yẹn ni. Femi would deal with Tayo more than this. Bọ́lá pé nǹkan ṣe ọmọ yẹn. Dáadáa ṣe òun ló sì ṣe ń lọ téèyàn bá lè wo ọmọ tó ní special need tí wọ́n bá bẹ́ẹ̀ dẹ̀ lówó tó nífọ̀n tó lórúkọ tó dẹ̀ jù sórí títì tó ń bá ní ọmọ ilé yẹn kó yọ̀ǹda ẹ̀ fọ́mọ tó o bí nítorí bó ṣe dúró ṣó pọ̀ jù fọ́mọ ẹni má wo tóbìnrin má jẹ́ kẹ́nìbọ̀dì sọ fún ẹ pa lọ dóyàn bẹ́ẹ̀ kò pọ̀ jù fọ́mọ ẹ jẹ́ ká gbà pé yẹ ẹṣẹ́ ẹ ó ṣe gbogbo aburú ayé yìí fún ẹ wàá sọ pé kó lè jèrè lára Ọlọ́run látara ọmọ yẹn wá nítorí ọlá ọmọ mi torí ipò tọmọ mi wà kí yẹ kí bàbá ẹ máa tiẹ̀ káwọn àbúrò ẹ máa sọ pé bọ̀dá mi ẹ gbalé lówó iye lò ní lẹ́tà ń sọ yìí Fẹ́mi ṣó wọ́ tàwọn ilé tó wà ń kó yìí ni I'm asking you kí ni value ẹ̀ nígbà tẹ́ra is the house up to 500 million is it up to 400 ọmọ yẹn nígbà tẹ́ra lẹ́yìn less than 200 million. Now torí ilé less than 200 million láyé táwọn obìnrin fún ara wọn kọ́lé 1 billion ilé orí nǹkan táwọn obìnrin tó ń ṣe lọ́wọ́ yìí fún ara wọn láìsọkùnrin tó rọ́mọ yẹn ò lajú ẹ̀ jẹ́ kó fly as much as she should fly tó bá jẹ́ bó ṣe ń bá rìn àjò ẹ̀ bọ̀ ni òun náà sọ pé òun fẹ́ lọ máa dá ṣe nǹkan òun ni kóun máa ṣiṣẹ́ òun because ó jẹ́ ọmọ tó mọṣẹ́ ṣe kò ní wà níbi tó wà yìí ìfẹ́ ló mú so mú ẹ pé wọ́n bá nǹkan tó bá fóun ló tó òun kò dẹ̀ dínà ìpò ìtọ́jú òun wà láì òun ni mo tún tẹnu mọ́ yìí toró jọmọ tẹ́ pé ó mọ̀ pé káyé tó ṣe nǹkan kan ẹjọ́ máa ní mutual agreement lórí nǹkan kan ni tó bá jáwọn obìnrin tó máa lọ fowó dé nǹkan mọ́lẹ̀ ṣe yàláyàlá bó ṣe wù wọ́n ó ní rí mú báyìí ọmọ 43 44 náà kì í ṣọmọdé àwọn ẹgbẹ́ tí wọn ò tó 40 wọ́n wà ń gbòòrò ayé kan ti fa ilé lọ yàláyàlá on their own láì tọkùnrin bẹ́ẹ̀ so let's call a spade a spade. If you want to deal with her, it's different. But dealing with your son in the quest to subdue her is just totally unaccepted. Like, seriously, it's unaccepted. Ẹni pé mo fẹ́ sọ̀rọ̀ yín púpọ̀, but ọ̀rọ̀ ọmọ yẹn, òun ló jẹ́ èmi pé you must provide source. Sorry, ó fún ọmọ yẹn ní iye báyìí, mi ò fẹ́ sọ figure tán lòun fún wọn. Ó fún ní iye báyìí. Kò sí kí iye má nídìí àwọn nǹkan kan sí. Toro mọ̀ pé nǹkan tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ kò tó nǹkan tán kò tó half nǹkan tán ní ó need lóṣooṣù ní iye tó reduce ẹ̀ sí but now tí ìyá ò bá ní ibi tó yẹ pé ọmọ mi wúkọ́ ṣé kó pé wọ bàbá kó mọ owó oògùn kọ wá ọmọ mi fẹ́ change bàtà ẹsẹ̀ ẹjọ́ aṣọ ọmọ mi ti ṣá àwọn obìnrin kan ò fẹ́ rú ẹ̀
ó nítorí ẹ̀ lòun ṣe ń fowó òun dí àwọn yẹn gbogbo bí tó ti lack tó kù díẹ̀ káàtó gbogbo bẹ̀ lòun náà ti ń dúró ló ń daṣọ àṣírí bù ẹ̀ ẹ wá gbàgbé gbogbo ohun tí ò bá wà ńlẹ̀ ohun tẹ́ ẹ bá mọ̀ pé kò ṣe sọ síta ẹ lè wá play ohun tó sọ yẹn gangan tó ẹ̀yin bá fẹ́ play tó bá mọ̀ pé kò ní implicate wọ fúnra rẹ̀ kẹ́ni ẹ lọ́dà síta ẹ jẹ́ kí gbogbo ayé kúkú gbọ́ ẹ má package kọ́ tẹ́ ń package yẹn kó pààyàn kò dẹ̀ dóyàn yes lágbájá kan lọ ṣáájò kò sẹ́ni tí ò ń ṣáájò ilé tó ti jáde wá bó bá wo gbogbo bẹ̀ lọ́tún lọ́sẹ̀ àtọkọ àtìyàwó ẹ rí gbogbo àwọn tó ń ibẹ̀ Ọlọ́run ní ilé ayé yìí kò sẹ́ni tí ò ń ṣáájò èmi ń ṣe àjò èmi Àbíkẹ́ èmi ò lè sá fájò ihun tó dá láyé yìí fi àjò èyí tí ò dá láyé yìí fi àjò má pààyàn má bà tèèyàn jẹ́ má ṣe nǹkan burúkú gbogbo ẹni tó bá ra burúkú ẹ níkó bẹ́ẹ̀ dá burú padà sórí ẹ̀ ìyẹn ò kì í ṣe oògùn gbogbo ẹni tó bá sáré ẹ̀ láàbúrú ní kó kúkú òjijì dànù gbogbo ẹni tó bá ní káwọn ọmọ ẹ má ṣe rere láyé ní kó fojú sunkún gbogbo ohun tó jáde lára tiẹ̀ ìyẹn ò kì í ṣe oògùn ẹ ló kò bá tiẹ̀ jẹ́ náà kò pààyàn sẹ́yìn ilé ẹ̀ kó ní kó gbé lọ́kọ̀ òun lórí náà so kí wá ni what is it kí ni Mewolaka ń sọ bíbá what is she talking about ohun tó ń sọ yẹn ni mo fẹ́ mọ̀ maybe you should go to àwọ̀ mi ìbá ní kí n play fún yín pé how can someone say this nípa èèyàn tó ń jẹ̀yà lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ mọ state tọmọ yẹn wà right now ẹ fẹ́ máa bá ṣe kiri sí lórí kí ni. ó ti padà gbé adé aládé ó ti aláwọ̀ kó fẹ́rẹ́ǹtì níbi tó bímọ sí níbi tó ti fàyà rẹ̀ nílé ibi tó ayé kò tí tó iye aládùnkẹ́ lẹ fẹ́ fi ṣẹ̀sín àti rí gbogbo àwọn tẹ́ bá wọn tọwọ́ bọ̀rọ̀ wọn ẹnu tẹ́ fi pàdé gún náà lẹ fi pàdé Ògún ẹ fẹ́ràn aládùnkẹ́ ẹ fẹ́ràn àwọn méjèèjì. ẹ jẹ́ mo fẹ́ kẹ́ gbọ́ kínní yẹn díẹ̀ ni mo fẹ́ kẹ́ gbọ́. lẹ fi fẹ́ wò tọrọ jáde aládùnkẹ́ aya Fẹ́mi Adébáyọ̀ mo rí post ẹ̀yìn rí péjì ẹ rí àmọ́ mo rí post ẹ mo ráwọn orin òwe tó jù ó sọ́ra rẹ̀ woman to woman ọ̀rọ̀ mi lè bí ọ nínú o lè mú mi lọ́tà. Mewolaka nítorí o ò sí in the know ni when this thing was fresh Fẹ́mi fúnra ẹ̀ ó gbé sí orí kíní bó ṣe ń jà last year I can never go back oh no cause it's too late no I can never do it oh no it's done too late oh bó ṣe kọ́ nìyẹn ìyẹn Fẹ́mi fúnra ẹ̀ òun nìkan kọ́ bóun ṣe ń gbé tiẹ̀ sí bẹ́ẹ̀ ni tó ń gbé tiẹ̀ sí ìjọ tán dẹrù Àdùkẹ́ jáde nínú ilé alihamdulilayi with a laughing emoji tóun ó gbé sí orí story ẹ̀ in the first place kí ló máa mú ọkọ lé gbogbo ẹni tó bá wá ń pò ká bànújẹ́ fún ẹ nípa obìnrin tó ń gorí ẹ̀ tí wọ́n dẹ̀ dúró ṣáìdì onítọ̀hún ìka lọ́kùnrin yẹn you see as much as bí a ṣe jẹ́ ìyàwó yín we are babies in your hands and we are not perfect we are going to step on your toes we are going to say silly things we are going to bluff we are going to goof behind you tó ibi tí ọ̀rọ̀ èèyàn méjì bá wà ìyàwó mi ò dẹ̀ sọ nǹkan báyìí má máa sọ bẹ́ẹ̀ mọ́ ọ̀rọ̀ tó máa sọ yóò máa lè implicate mi tán bá gbọ́n ta ibo ni mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ kinní kan má ṣe bẹ́ẹ̀ mọ́ o kí ló dé tí understanding ò lè sí tọkùnrin bá ń sọ̀rọ̀ tó bá ń bà mí jẹ́ kọ̀ràn kí n wá síta kí n wá tú àṣírí ẹ̀ má lọ́kọ lójú pé gbogbo ohun tó ń sọ lẹ́yìn mi mò ń gbọ́ pé kò dẹ̀ da kò yẹ àgbàlagbà ni ẹ́ ọkọ mi ni ẹ́ kinní kan ní ẹ má jẹ́ kán gbọ́ pé ẹnu ẹni irú nǹkan báyìí ti ń jáde ó jẹ́ nǹkan ìtìjú á dẹ̀ bẹ̀ mí nínú ilé kò ní ọmọ pọ́kùnrin ò ní lóhùn sọ kò ní lóhùn sọ bí ìyàwó mi náà bá sọ ọdún ẹ bó bá jọkùnrin gidi ni ẹ máa lọ́ra gbọ́rọ̀ ẹ máa yára gbọ́rọ̀ ẹ máa lọ́ra láti fèsì béèyàn bá wá ń pèyàn tó sọ kankan nípa ìyàwó ẹ ẹ̀yin ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ pé kí ni intent person yẹn what is the brain behind it what is the intention behind it ìyàwó mi lè má ṣe nǹkan tó dáa but ìwọ tó wá gbé sọ fún mi kí ló fẹ́ kó ṣẹlẹ̀ sí marriage mi tóun bá become husbandless ìwọ náà become wifeless ayé jọ ń kà fún yín ni cause àwọn tó gbọ́ láti side ìyàwó ó yé wọn àwọn tó gbọ́ láti side tiẹ̀ ó yé wọn bọ̀ kí lẹ fẹ́ fààyè yẹn lẹ̀ fún ibi tí ìfẹ́ wà tẹ́yàn méjì bá jọ sọ pé regardless of bí o bá ṣe gbóná tó mi mú àwọn àǹtí kan wọ́n ti pé 40-50 years in marriage
wọ́n dẹ̀ ń jẹ́wọ́. Mo ní mo gbọ́ interview tí màmá Èjìdé fúnra ara wọn ṣe pé nígbà tí bàbá Adebayo wà ní Ṣàngó Òde. Ẹ mọ̀ bí bàbá yẹn ṣe fine ní gbogbo atagbélà àpá bàbá tó fine, bàbá ẹ̀ fine. Bá rọ́gà Bello tẹ́ra àwọn bàbá lúwẹ̀ fine man. Àwọn Kóyínká Quadri Ògògó gbogbo àwọn yẹn náà wà ní Bọ́lá Street ní Èbúté Mẹ́ta East. A tún máa lọ sọ́dọ̀ àwọn yẹn náà. Gbogbo wọn pátá ni mo mọ̀ wọn, àwọn yẹn wà níbi ọ̀dọ̀ àwọn káká. Ẹ máa ráwọn people yìí wọ́n fine. So kí ló dé bọ́n lọ bóbìnrin, obìnrin máa lọ bá wọn ohun tí mo sọ fún ìyàwó nìyẹn. Mo ní ọkọ ẹ, his face, his person is wired to the public eye, whether you like it or not. He will attract women. If women does not attract him, he will attract women. Àwọn ọkùnrin kan wà tí yàn bá ti fẹ́ wọn fún ara yín ẹ ti mọ̀ pé àwọn eléyìí ọkọ ayé ni wọ́n. Ó rí bẹ́ẹ̀ kó tó fẹ́. Wọ́n ń ṣe me and my husband because still well ò bá dá. Ọ̀yàyà làwọn náà ní láti ṣe láti rówó fi ṣayé níbi irú iṣẹ́ tán lọ gbà. Tó bá lọ́yàyà ta ló fẹ́ wo fíìmù wọn. Tó bá lọ́yàyà kan ní five face ta náà fẹ́ attract. Ìgbà mi, it's not all about iṣẹ́ tán ṣe. It's about their personality. A lot of people like Funke Akindele today because tó bá ń ṣe kí náà ti ń pè fún iṣẹ́ ẹ máa wo bó ṣe máa ń ṣe kí lẹ máa ń pè ẹjọ́ advert ẹ PR ẹ ó lè kú. Agbọ̀ndì aṣe oríṣiríṣi skits, some are hilarious, some are nice, just ó mọ̀ ṣe. So on láti fẹ́ yín wá ṣọ́yà mọ́bìnrin bó bá rọ́pò ẹ tó ń lọ́mọ́yàn bí kan actor ní gbójú kúrò ń bẹ́ẹ̀ kíyàn máa wo kókó mọ́kùnrin jò dáa. Bó nígbà tó bá ti lẹ́lẹ́yọ̀rọ̀ lọ wọ́n níyàn máa ń fàbọ̀ wá bẹ́ẹ̀dì yẹn ni ẹ ti sọ títí ẹ̀ fún nìyẹn then ọ̀gá ẹ jẹ́ ká sọ ti yín náà fún. Tó bá yẹ pé a fi gbé ń sìn yìí sí nǹkan ọ̀tọ̀ but ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ tipẹ́ and she has turned a new leaf even before you left home. Ilé tẹ́ ti jọ ń gbé tẹ́lẹ̀ nífẹ̀ẹ́ tó máa sọ fún kí ló dé tẹ́ lè padà sínú ìfẹ́ yẹn. Tí gbogbo wa bá fẹ́ wá máa parọ́ kaba yín lórúkọ jẹ́ ni káwa náà wá máa wá ká máa sọ pé kìíní kan I said you are mean because o ṣe kìíní yẹn fọmọ ẹ̀. Kò lè jẹ́ ibi tó ń sùn sí. Imagine where you've been living. Ibi tó ń gbé láti ìgbà tó ti kúrò nílé. Ẹjọ́ ẹ má bù lé Mewolaka ẹjọ́ ẹ filẹ̀ ẹjọ́. I'm trying to play up nǹkan tó sọ padà máa play tó kù tán sí. Tó bá jẹ́ pé ibi tí wọ́n náà ń forí ẹ̀ sí Fẹ́mi. Let's turn it around. Pé ibi tó ń sùn sí tí ò ní any other place tó lè lọ sùn sí. Ẹni wájú ẹ ò ní dèrò ẹ̀yìn. Ó ti ní ò ní dẹni tó máa lọ máa sùn lé bàbá ẹ̀ padà tá lọ máa yálé gbé lọ́dọ̀ àbúrò ẹ̀. Agbára Ọlọ́run. Kó wá jẹ́ ibi tó ń sùn sí. Ibi tí yàn ń sùn sí ibi àṣírí bíbò èèyàn ni o. Ibi àṣírí bíbò ibi tó ń bò àṣírí ẹ nìyẹn. Bó orí jẹ bí yàn bá ti ń rí ibi wọlé sùn sí bó jẹ́ gàrí ló máa tilẹ̀kùn bẹ̀ tó máa mu kò sẹ́ni tó máa mọ̀. Do you understand? Bó jẹ́ ó máa jẹ pa ni kò sẹ́ni tó mọ̀ tó dẹ̀ máa tún wọṣọ bí fine man jáde. Ibi àṣírí bíbò ní léèyàn. Kó wá gbọ́ pé let's turn it around pé ìyàwó ẹ̀ náà jẹ́ ká sọ pọ́wọ́ tiẹ̀ ló gbé sókè pé ó wá jẹ́bi tí wọ́n ń sùn sí yẹn gangan. Ló wá gbọ́ lójijì pé because the lady said some 7 months ago after pé òun ò gbọ́ rí pé ó fi either of these places ó lóun ò gbọ́ rí ó sọ létí òun rí. That either of ibi méjèèjì tó gbà lọ́wọ́ òun yẹn is on loan. Torí gbogbo ohun tó so mọ́ wọn gbogbo báwọn ṣe ó ní everything let you offset. Pẹ̀lú kíní tó jáde nínú gbogbo movie tẹ̀ ṣe pé tẹ́ bá ṣe ń ṣiṣẹ́ tó wọ́n jáde ó lè fi ń clear àwọn nǹkan kan pé nígbà táwọn ò jẹ gbèsè àgbáyé ṣe pé kí làwọn ní tó yẹn tó fẹ́ jẹ́ gbogbo ẹ̀ làwọn fẹ́ lọ máa lọ fi no. It's just one house lẹ́kọ̀ọ́ àwọn tó kú outside Lagos àbí pé so òun ò jẹ́ òun ò mọ̀ that she's not privy to all this thing òun ò gbọ́ rí pé why tó jẹ́ pé lẹ́yìn tó serve òun ní divorce letter lòun gbọ́ for the first time around April last year for the first time lòun gbọ́ pé ilé tó wà yẹn lónù ni òun ọ̀ pé lónù bíi ti bá wù. But then, oti cut communication. Now, if you want to talk to her, you will unblock her, send your message, and you block her immediately again. Because I heard that when they were bashing you, on Lombaja, because you were messed up, to ba febo. Anything, to ba wa lokun ebo se wa yen, o ma panti, o ma gba mi Femi to so pe kini. O ẹkún ni lójoojúmọ́ di ba se nwi yi. Ẹkún ni yobo. Ẹkún ni case yin obo. Èèyàn kan wà láàrin yín gbogbo ohun tó ṣẹlẹ̀ lòun náà kó fáwọn èèyàn ara àwọn tó ń rán ni wọ́n lọ ń kó àwọn míì fáwọn blogger. So she said once táwọn ọjọ́ wà nù marriage to 2024 àwọn ò jẹ́ anybody ní loan.
She's very much into your business. She knows everything. Ó lẹ́jọ́ máa ń lọ ìmí ni. Tẹ́ bá need anything ẹjọ́ máa lọ. Èyí tó bá ní láti dá lọ, wá dá lọ. As husband and wife, ẹ ti mọ̀ pé orúùtù ni abọ́kọ kú. So kò ń ṣerú ọmọ bẹ́ẹ̀ tó kàwé lẹ́kọ̀ọ́ lè. Tí ò bá sọ̀rọ̀ kò kò sọ̀rọ̀ ẹ̀kọ́ lè brainwash it just like that. What about our own human rights? Our legal rights nínú marriage yẹn? What about those ones? Ó lè sọ̀rọ̀, ó lè fight here. It is actually a right. Because court wedding lẹ́ṣẹ̀. But kò wá fẹ́, ó lóun ò fẹ́. Mi ò gbọ́ rẹ̀, ó lóun ò fẹ́. Ó ní wọn bá nǹkan tóun fẹ́ ni pé kó jọ kó má gbàjẹ́ lẹ́nu òun. Ó ń bẹ̀bẹ̀ ni. Èmi gan tún bá bẹ́ẹ̀ Fẹ́mi. All she wants is a shop. Báwo làwọn èèyàn ṣe máa jẹun lọ́wọ́? It's even a slap on you. Ṣó jẹ́ ń sọ fún ẹ téèyàn bá bímọ fún ẹ. Tó bá torí pé ẹ jà. Táyé bá bàjẹ́ ìtìjú tiẹ̀ gan náà ni. Ìtìjú tiẹ̀ ni. Orúkọ ẹni táyé bàjẹ́ yẹn náà. Ẹ̀yin ọkùnrin ẹ̀yin máa rò pé wà rebellious ni. Kẹ́ máa sọ pé go and see her life now. Ó tọrọ jẹ ni. Ẹ̀sìn tiyín náà ni bó bá lórúkọ bẹ́ẹ̀ ni tó fẹ́ rí bá ń tọrọ jẹ. Ìtìjú tiẹ̀ ni. Àbàwọ́n ẹni, àbùkù ayé ara tiẹ̀ ni. Torí kò pààyàn sí ẹ lọ́rùn kò jalè. Nǹkan tó dá ní kan pé ṣé bàbá àwọn ọmọ mi wò. Nígbà tí mo máa sọ fún àwọn ní bàbá àwọn ọmọ mi máa lóun ló hold so post. Níbi báyìí torí mi ò ń dárúkọ ẹ̀. Inú mi máa ń dùn. Mo fẹ́ mọ́ mi ò fẹ́ mọ́, mo fẹ́ kó ṣe oríire, mo fẹ́ káyé ẹ̀ dá, mo fẹ́ kó ní lọ síwájú. And same thing ló yẹ kẹ́ máa rò sóbìnrin. Ẹ má torí ní obìnrin tẹ́ bá ti lọ́mọ lọ́wọ́ ẹ̀ àbí ọkùnrin. Ẹ gbàgbé gbogbo ohun tí ò bá ṣẹlẹ̀ jẹ́ ká set owó aside. Ohun tó pọ́n yín lé orúkọ táwọn ọmọ yín lè rí lò ní kó dáa fún bàbá wọn, kó dáa fún ìyá wọn. Tí ò bá ti dáa fún wọn àbùkù títẹ̀yìn náà ni tẹ́ bá fẹ́ gbọ́ ẹ̀yin òbí lè níyì. Bẹ́ẹ̀ bá bọ́kùnrin jà tẹ́ bóbìnrin jà. Ẹ gbà gbogbo ohun tí ò bá ṣẹlẹ̀ tọ́mọ bá ti wọbẹ̀. Ihun tó lè pọ́n yín lé ni kó má ya wèrè kó má kú káyé ẹ̀ má bàjẹ́. Oh, she's the one holding so post. Oh, really? So àwọn ní mọ́mì lágbájá. Yes, now so ẹ mọ̀. Nǹkan àpọ́nlé ni fún wọn náà. Kí ló dé tó fẹ́ sọ dẹ́dùn àárín kí ló dé tó ṣe gbọ́dọ̀ wọlé pátápátá nítorí pé ẹja gbogbo ohun tí ò bá ṣe láyé yìí ò kí n ṣe Ọlọ́run wọ náà ò perfect Fẹ́mi kò sẹ́ni tó perfect. Tẹ́ bá wà àwọn obìnrin mi náà tẹ́ ti filẹ̀ táwọn náà bá máa rojọ́ yín sìn àìdá kan sọ dáadáa àbí kan tún sọ dáadáa ẹ̀dà kejì yẹn ni kò sóbìnrin tí ò lè ṣe bẹ́ẹ̀. So níwọ̀n bá tọ́lọ́ ń forí jẹ tó dẹ̀ wò pé gbogbo àṣìṣe látẹ̀yìnwá you want to start all over again and you choose this very one bó jẹ́ ká tún bẹ̀rẹ̀. Ẹ dẹ̀ wá lu ọdún mẹ́jọ ẹ gbọ́dọ̀ já skátà. Mi ì mọ bí tí Mewolaka ti gbọ́ gbogbo nǹkan tó ń sọ mi ì mọ ẹni tó fún ní information but we talk. Àmọ́ Alhaji Oríyọmí ló sọ̀rọ̀ kan sí ilé gbàgbé láéláé ó ní gbogbo àwọn tó bá kẹ́yìn sọ lódodo ńgbà bá lọ onígbọ̀n bá ń padà bọ̀ iwájú ilé olódodo náà ni wọ́n padà wá gbà kọjá. Ìkíní òun claim victim in the actual sense of it láàrin èmi àti woman to woman you a victim. Ṣé wọ́n búlì ẹni Aládùkẹ́? Àánú ẹ ṣe mí. Àwọn tó ń gbèjẹ́ wọn tí rí ní òkodoro ọ̀rọ̀ ní láàrin èmi àti ìwọ. Ṣé o mọ̀ wípé Barrister Femi Adebayo Islamically, traditionally, culturally, humanically, who are justified by sending you out of that house? Yes. Now you see, Mewolaka just told us that he deliberately sent her out of that house and not because of any loan. Excuses here and there. Shegbonsi. Ó wà justified. Òun ló send her out, not the court. Tí wọ́n sọ. Òun àwọn náà ló lódodo ẹnu wọn láti máa gbódodo. Òun ló confirm bí pé òun ló sorry pé òun ló lè jáde. Ọmọ ọkùnrin tó bí níyàwó ẹ̀ náà ṣe ohun tó ṣe yóò jókòó ni yóò lọ ni o. Kò ṣe nǹkan kan o. Èmi Àbíkẹ́ ni mo sọ kò ṣe nǹkan kan tó ju òrìrí wà láìtàláì. Kò pààyàn. Wo ayé jọ́sí láyé jọ̀hún. Àwọn orogún méjì ń gbénu ilé. Wọ́n ń bú ògùn sínú oúnjẹ ọmọ ara wọn.
wọ́n ń sàsíra wọn kọ́ lè kò síbi tí olórogún bá wà ìkọ́nú amasa wọ́n máa ń sàsíra wọn bó bá ti kọjá ẹyọ kan èdìdí àsàsídé bí ò bá ń ṣe láti pàkejì aṣọ ògùn kíkejì kọ́wọ́ ẹ̀ má ká òun ilé olórogún nìyẹn for you ọgbà wèrè ni kí kálukú dorí ẹ̀ kó lórí dorí ẹ̀ mú eléèlé ṣògùn kọ́kọ́ fẹ́ràn òun jù yẹn lọ elé orí dẹ̀ lè bá ṣe kó jẹ́ pé orí ló kọ̀ bá ṣe àbí wà lóde mọ́bẹ̀ tó kọ́ àsì máa fẹ́ràn ẹ̀ adẹ́kọ̀ máa gbàdúrà àti òun lè má mọ́lé ológun àwọn tó kú lè máa sáré ológun oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílé olórogún but now o sọ sí olówó justified láti lè did you consider the fact pé lílé tó lé yẹn ó lé ọmọ ẹ̀ tó jẹ́ special need pẹ̀lú ẹ̀ ọmọ títí Fẹ́mi ó lè wọ́n ní ẹ̀fọn tó bà lé kinní ẹ̀ lé ẹlẹ́pọ̀n wọ́n ní kó fi sùúrù pa kó má bàa fọ ẹ̀pọ̀n Fẹ́mi ò fi sùúrù pa ẹ̀fọn tó bà lé ní ẹ̀pọ̀n by sending me ọmọ yìí Aládùkẹ́ àti ọmọ tó jẹ́ ọmọ títí ẹ̀ tó mọ̀ pé special ni ọmọ yìí ò ń ṣe regular ọmọ kò ń ṣe ọmọ tẹ́pẹ́ tó bá tún orí títì pẹ̀lú iye tó òru bá jọ mú wọn tí kankan bí nǹkankan ò lè ṣe wọn àjọ rọ́ọ̀fù wẹ́dà wọn àyè ọmọ tó jẹ́ pé anything bá go wrong kó lè dẹ́mi ẹ̀ légbodò àbí kó tún kọ́ sí wọn àṣòbí lówó láti náwó dè mọ́ irú ọmọ bẹ́ẹ̀ ó máa ń fa retrogression ni in his progress right in the milestone tó ti achieve ó lè kọ́sẹ̀ láti máa retrogress in case you don't know changing of environment a sudden change of environment síbi tí kò mọ̀ rí ọmọ tó ní high spectrum tó ń ṣe spectrum 1 spectrum 3 náà ló ní irú ọmọ bẹ́ẹ̀ kọ́ lẹ máa dàbọ̀ tán torí pé fẹ́ náà yá ẹ̀ òun mo ṣe sọ pé stage tí Fẹ́mi wá ibi tọ́lọ́ ti kẹ́dé láyé yìí bó bá yọ̀ǹda ẹyọ kan yẹn tó dẹ̀ mọ̀ pé fún bóyá for 10 years tọ́mọ ẹ̀ kàn máa fi pé 18 kó ṣẹ̀ wá gbé kéèsì dìde ó jẹ́ ká mọ̀ bá ṣe máa pín léyìí. Do you understand? Not at this stage, ọmọ yẹn bóyá 7 years old or 8 ni now. What are you talking about? That's so unfair. Gbogbo ọmọ tó kù tí Fẹ́mi bí àwọn ń ṣe dáadáa àwọn ìyàwó wọn lè dá dúró wọn lè dá jẹ wọn lè dá jáde fún ara wọn. So báwo ló ṣe máa sọ pé wà justified láti ọmọ ẹ̀ ló lé jáde pẹ̀lú ẹ̀ yẹn. Kí ni ohun tó ṣe gangan ṣó pàyẹ́ ẹ̀ ni ó pa bàbá ẹ̀ ni ó pààyàn sí lẹ́ńkùlé oníkan yìí lé lórí ni àbó jalè kí náà ló ṣe gangan. Kí ni ohun tó ṣe téèyàn kò ṣe rí mo ti sọ fún yín bíyàn bá ṣe kó ní ọkọ kan bó bá lọ́kejì kẹta oníbẹ̀ Ọlọ́run ni àbí kó máa ṣáájú òsìn kankan ló fi rún rẹ̀ wọbẹ̀ náà padà o wàláì tàláì sí mọ́bí láì ẹ má package anything fún wa oníbẹ̀ Ọlọ́run ni ṣé ká sọ pé bẹ̀ Ọlọ́run náà ogun ni bí bá lọ lé aláàfáà tí wọ́n bá láwọn bàbá mi níbẹ̀ Ọlọ́run sọ̀rọ̀ mi kan bá mi satira kan sa gbogbo ẹ̀ kan fanọ́nkàlí pé káọ́dọ̀ mi rí ṣe dáadáa ṣé ogun ni èmi ò tiẹ̀ fẹ́ kán sáré èmi fẹ́ ṣe oògùn yẹn gangan ni káyé mi dáa bí bá mọ bí tó tọ́ gangan wà pé ṣé lè wọ́n ló gbòótọ́ dání bàbá wọn ló wà lọ́wọ́ yín ẹ ràn mí lọ́wọ́ ẹ bá mi sà kálukú ló mọ ohun tó fi tẹ́lẹ̀ nínú ilé ẹ̀ tó ń ṣojú gbérin níta gbangba ó bá jẹ́ ìbẹ́ Ọlọ́run yìí náà ni ká ṣàdúrà ká ṣe àwẹ̀ 41 days ara ogun ni ara ogun náà ni ètùtù ìbẹ́ Ọlọ́run àdúrà ìbẹ́ Ọlọ́run ni ẹlòmíì kan á ṣe bẹ́ẹ̀ wọ́n ní kán lọ rúbọ àwọn àgbàlagbà ó lè bẹ Ọlọ́run náà bọ́lọ́run bá direct ẹ gbé omi sójú window ẹ bu kinní kan ẹ gbé omi sínú ìrì ṣé oògùn náà ni ká sọ pé ń sà àbádúrà náà ni so anything tó bá ti jẹ́ pé dáadáa ló bá dé àdúrà ni ìjọ tó bá ti ń sá fọ́kọ ẹ̀ tó ń jẹ́ fọ́kọ ẹ̀ tó ń lọ bí tó ń lọ sọ́hùn nítorí ọkọ ẹ̀ kọ́kọ́ mi má ṣiṣẹ́ kó máa rí títí ẹ̀ ṣe láàrin gbogbo èèyàn. How can you be saying, oh, we're justified? Are you a woman? Are you a woman? You're coming from somewhere. Oh, ti lọ become woloso. Mi ò dé ń dá sọ̀rọ̀ ẹ. Bọ́lọ̀ ṣe kọ́ ti ẹni ẹ̀rìn àjò ẹni ẹbọ. Má condemn ẹlòmíì, má sọ bẹ́ẹ̀ mọ́. Bó wà justify láti lè bọ́ta pẹ̀lú ọmọ tó ní special need. Tó bá pọ̀ ọmọ yẹn para ẹ̀ nísìn wá yóò mú padà. Àbí kó túbọ̀ takẹ́ wá bá ṣe ẹ̀. Mi ìdẹ́ fẹ́ dá sọ̀rọ̀ yìí lórí Facebook. But don't go for my own. Because Aduke is my own. Don't go for her. Ẹ lè gbájú gbogbo ohun tá ń sọ yìí náà lọ. Àwa kan pè nulé àbáwí má ṣọkọ má ṣọkùnrin. Ọkùnrin tó bá ń ṣiṣẹ́ àárín ọjà èèyàn kì í ṣọ́ wọn. Ọjà tó kún ni ó sì ń bọ̀ wá dá. Bó bá tásìkò á wálé bó bá ti ya. Má lè káàkiri.
ó sọ gbogbo ẹ̀mẹ́wàá ni mo sọ bí báyìí pé ẹ̀yin obìnrin ẹyẹ ṣọ́ fóònù ọkọ yín ẹyẹ ṣe ẹyẹ mọ̀ ẹyẹ fẹ́ tẹ̀lé wọn lọ síbi tán wà báwo ló ṣe máa sọ pé ó wà justify láti lè bọ́ta pẹ̀lú ọmọ tó ní special need irú ọ̀rọ̀ wo ló sọ yẹn bọ́dọ̀ bá fi irú ẹ̀ ṣàgbákò sọ́wọ́ títí ẹ̀ ṣé ìwọ fẹ́ kọkùnrin dà ẹ́ síta ni tó dẹ̀ mọ̀ pé ó tún gbàjẹ́ lẹ́nu ẹ̀ at the same time. ọkùnrin fi lẹ́tọ̀ọ́ láti kọ ìyàwó ni ẹ má ṣì mí gbọ́ o kò yálé o mi ló yálé o kẹ̀má ní kí ló ṣe kò yálé o. ó tiẹ̀ sọ bẹ́ẹ̀ ṣe bá wà náà wá. ṣùgbọ́n mo kàn ní wá wọ́n ọ̀nà ẹ̀ publicly nítorí pé Facebook àti social media backup àti kí. ẹ gbàgbé Facebook the same thing tó ń sọ pé Facebook àti social media backup òun nìwọ náà ń ṣe yìí Mewolaka. If you are truly a true sayer bẹ́ẹ̀ ṣe máa ń sọ or a peace mediator you wouldn't bring this kind of topic online on Facebook. You're throwing her under the bus apparently and alleging her at the same time. You are alleging her publicly. Oh, de ṣì ń sọ̀rọ̀ pé gbogbo kìíní kan public. But you are here now telling Aduke pé nǹkan tó ṣe. Ó deserve kan dẹrù ẹ síta. That is to say, wọ́n ti feed ẹ láwọn nǹkan tó fẹ́ gbọ́ tètè ẹ like. Ó dẹ̀ ń confirm ẹ fún gbogbo àgbáyé. Ó dẹ̀ sọ pé ní nǹkan tó ṣe. Ṣó pààyàn ni? Ṣó fàdíyà ni? Ṣó fàdíyà? Ṣó gbégbá lọ́kọ ẹ̀ lórí ni? Gbogbo ohun tó bá sọ ní kan fún evidence pé mi Àbíkẹ́ ni mo sọ mo challenge ẹ kó sọ ọmọ náà sọ títí ẹ ń bẹ yẹn gbogbo ohun ẹ tó bá wà lọ́wọ́ yín ẹ play ẹ síta kò ṣe nǹkan kan tó bò mọ́ gbogbo ohun tó bá ní sọ pé kán kó fún ẹ pé àti ẹ challenge yín pé kẹdà síta ẹ má wulẹ̀ sọ pé ohun tó ṣe kò sẹ́ni tó kú nílé wọn ẹ gbọ́ pé ọmọ kọ́kọ́ kú o wọn ò gbé gbá lẹ́nikẹ́ni lórí abárí nǹkan tó lọ fọmú létí tán gbé lọ́mọ lórí kán mú evidence wá sọ́ọ̀sì ẹ tó fi send ẹ gbogbo ẹ evidence with her phone number afẹ́rí àti ohun yẹn gangan kò síbi tó ti sọ pé òun fẹ́ pa ọkọ òun mo sọ pé the situation ọ̀rọ̀ tó ṣe pé ẹ jẹ́ ká sọ pé nǹkan báyìí I cited an example tó wà similar sí nǹkan tó ṣẹlẹ̀ sí I did not say that is the actual thing that happened. She never said anywhere that she was going to kill his dad. She never said anywhere she was going to kill his children. Ọ̀rọ̀ lè débi ọ̀rọ̀ ọmọ tó gbé ohun ẹ̀ lọ tó rìkọ́ọ̀dù ẹ̀ tó sọ pé pásítọ̀ tó lọ fẹjọ́ ẹ̀sùn pásítọ̀ ẹ̀ pé pásítọ̀ yẹn wá sọ pé bọ̀dá Fẹ́mi wọ́n ní kẹ́ sá fún wọn ní kinní kan wọ́n ló máa pa yín lẹ́yìn ọdún mi whatever tán bá lọ́jọ́ sọ. I don't care and the girl does not even care at this point anymore. The only thing I care about is she has made a choice to leave and that is the most paramount thing tí mo feel pé ó need. Mo bí lẹ́ẹ̀mẹ́wàá pé have you made a choice to leave for your child? And she said yes. This time around, I'm not thinking suicidal anymore. Do you know what it means? Can you was suicidal? Having the thought of going suicidal, lásán tó bá jẹ́ lóyìnbó ni wọ́n máa section ẹ̀ ni. For you to know that our brain is messed up. Gbogbo akọ́la ní orí láti lè bí àwọn nǹkan kan lọ́wọ́ ọkùnrin. Gbàgbọ́ tó ń rí yìí tó ń yé yìí tó bá jẹ́rú ẹ̀ ni ìwọ náà mọ nǹkan tí wàá ti ṣe. Gbogbo yín ẹ máa pariwo ẹ má gbọ́kọ̀ síta ẹ má gbọ́kọ̀ síta nítorí ẹ rí ti yín ráàpù bákan nìyà wọ́n bá ṣe ẹ̀dà kejì ohun tí wọ́n ń ṣe fáwọn ilé fún yín bí tẹ́ ẹ wà ẹ̀yin náà aláwùn bọ́ta tẹ́ ẹ bá lè bí ẹ̀ mọ́ social media akọ̀ ń pariwo ní èmi ò láì kéèyàn máa gbé kinní wá bẹ́ẹ̀ bọ̀ whereby tó bá ti di pé ẹ̀mí èèyàn wọ́n ti fẹ́ dalé gbodò pariwo síta inú káyé bu ẹ náà ni àbí kán gbà ẹ kán ṣàánú ẹ káwọn abiyamọ ayé kán dáṣọ ró ẹ ibi tí panipani wà ní gbanigbani wà ẹ má sọ bẹ́ẹ̀ sí mọ́ kó pààyàn ẹ dá padà mo like gbogbo ohun burúkú bẹ́ẹ̀ yẹn nígbà tí mo gbọ́ pé irú kí lélẹ́yìí are you telling the world pé ó ṣe nǹkan kan tó yẹ kán pa kán yìnbọn pa ni kí ni wọn òun tẹ̀ wá lè gbé bọ́ta kẹ kúkú gbébọn yín wá kẹjẹ́ ká wo ibi tó fẹ́ yẹ ọjú sí. àwa ń lọ́ra láti sọ̀rọ̀ wá ṣe ń yára gbọ́rọ̀ tó òun làwa sì ṣe ń soft pedal à ń bẹ bọ̀bọ̀ yìí báyìí. Why are you throwing your fellow woman under the bus? Why? Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ social media mo ti rí bíbà tó dá sọ̀rọ̀ ti sí alágbo ó fà á mọ́ra ó dẹ̀ tún ti dànù sínú gọ́tà right here ló ṣe ní owó bẹ̀ gbogbo yín pattern yín lórí Facebook èmi kàn máa wò báyìí àfọ̀rọ̀ tó bá kàn mí tó súnmọ́ mi gbágbá ẹni tó súnmọ́ mi ọdún wo lẹ ti rí mi kí wá dá sọ̀rọ̀ kankan lórí bíbà last ọdún wo lẹ ti rí mi kí wá ṣe any case lórí bíbà last ọdún wo lẹ ti rí mi yóò sínú ẹni tó ń post for to generate any form of revenue on my page. I'm not doing this to gather audience either. Because somebody on the alaya audience awa iti niri tabawa lori live show 6,000 mama wo wa.
7,000 8,000 bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ gbogbo àwọn péjì ọ̀hún dà lé ní àdè fi gbowó rí tí n bá jáde láyé jọ̀hún 8,000 but mi ò ráyè mọ́ the more tí mo ṣe ń limit presence mi the more ló máa lọ́lẹ̀ because mi ò ráyè and I have other things I'm doing and not because he ever generated money for me. I have never earned a penny from Mark Zuckerberg before. Not here, not on my Instagram. So those of you tẹ́ máa sọ pé they are doing it for views. Ìyálà ya views tẹ́ bá fẹ́ àwa máa fún yín ni. Níbi táwa ti bẹ̀rẹ̀. I'm 11 years. Tí mo ti wà ní orí social media lẹ́ni. Àwọn èèyàn lè testify to pé tàbí kẹ́ bá bọ́ta láyé jọ̀hún 6,000, 8,000, 10,000 euro. Ó dùn gbà táwa ń ṣe fracas. Not because I gain money. Mo enjoy gbàsgbòs bàjẹ́. Ẹ̀yin ò ṣe gbàsgbòs mọ́. And it's becoming really messy and I don't want to be there. But ẹ má ṣe bẹ́ẹ̀ obìnrin lẹ́yìn náà náà. Àdáṣọ bu ọmọ ipò ṣe nǹkan kan tó kù díẹ̀ káàtó ká má báwí. Gbogbo ẹ̀ la báwí nínú ilé. But sórí orí bíbẹ́ lògùn orí fífọ́ ni.